lótìtọ́ Jésù Ọlọ́run mi. Wá fẹ́ni tó kú fún mi, ayé mi yóò sì dùn púpọ̀. Wá fẹ́ni tó kú fún mi, Jésù Ọlọ́run mi. Mo fi yìn fún ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi àtòpin. Mo fi yìn fún ìwọ náà máa yìn. Ọba tó mọ ìbẹ̀rẹ̀ mi àtòpin. Alpha Omega o, ìwọ lọ́pẹ́ yẹ o, ológo àti ọlọ́lá. Mo fi yìn fún ìyìn rẹ, Jésù ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Ìyìn rẹ, ayérayé ìyìn rẹ, ọba tó dá mi sí ìyìn rẹ, olórí ayé ìyìn rẹ, gbanigbani tí ẹ̀ ń sáyà ìyìn rẹ, arúgbó ọjọ́ ìyìn rẹ, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkú pupa ìyìn rẹ, ẹ̀rù jẹ̀jẹ̀ ọkọ̀ Fáráò ìyìn rẹ, ọba tó mi gbó kìjikìji, ọlọ́run ńlá tó ṣòwò ńlá ìyìn rẹ, Jésù ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí láé. Èmi forí ṣèṣirò, mo bẹ̀rẹ̀ sí kárí rẹ Olúwa láti January títí dé June, àtúwọ̀ July, oṣù keje láwa yìí, ìwọ ló dá mi sí. Mò ń jẹ, mò ń mu, mò ń lọ, mò ń bọ̀ láyọ̀, ó ń pa mí mọ́, ó ń pèsè fún mi. Kí ni bá fi sóre rẹ? Mo lo calculator o, síbẹ̀ oore rẹ kò máa ní Olúwa. Mo bá béèrè pé Olúwa kí ni bíìlì, ó ní kí n ṣáà máa dúpẹ́. O ṣé o bàbá, èmi ò máa níyà láì mórè. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mórè. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mórè, torí pé ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ẹ̀mọ́ tó jáde tí wọlé mọ́, ọ̀pọ̀ náà ti dígbé, ọ̀pọ̀ láṣìíta ìbọn ti bà tí àṣìgún ọ̀bẹ ti gún wọn, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n sí tó jẹ́ pé nǹkan tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ ló gbé dẹ́wọ̀n tọ́pùrọ̀ mọ́. Ó jẹ́ kó báyìí wọn kò bá mi, ó jẹ́ kó rí mi gbàbọ̀dẹ̀, ọ̀nà tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ jẹ́ òdì tèmi, ó jẹ́ ṣoríbú kò jẹ́ kàgbákù, ó jẹ́ gbégbé ò jẹ́ gbèsìn. Ó ṣé o, bèmi ò bá lè dúpẹ́ Olúwa, a jẹ́ pé mi ò mórè, torí pé ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ti lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ṣe máa ń bára fi mí. Bèmi ò bá lè dúpẹ́, a jẹ́ pé mi ò mórè. Ọmọ Ọlọ́run o ṣé o, ọmọ Ọlọ́run mo yìn ọ́ o, mo wá dúpẹ́ oore rẹ láyé mi o. Olúwa o ṣé, ẹ ṣé o, ìní ká ṣe mí. Ìwọ̀nba ọpẹ́ tí mo mú wá, Olúwa ṣe ní ìtẹ́wọ́gbà lórúkọ Jésù, àmín.